aláyìnkẹ́ ọpẹ́ kì í tó kú ọdún o ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ sì kú àṣeyẹ. a kì í bá nírìn ká mọ́mọ́lé ẹni Ògbómọ̀ṣọ́ nílé bàbá rẹ̀. a kì í bá nírìn ká mọ́mọ́lé ẹni Ògbómọ̀ṣọ́ nílé bàbá rẹ̀. sinmi kájọ lọ o sinmi kájọ lọ sinmi kájọ lọ o sinmi kájọ lọ nílé aláyìnkẹ́ o sinmi kájọ lọ. ọ̀rẹ́ àwa dùn ó dára gan tinútinú làwa fi ń bára ṣe. ọ̀rẹ́ àwa dùn ó dára gan tinútinú làwa fi ń bára ṣe. ẹ wá bá mi kọ́ wọn lọ́jọ́ bí òní o nǹkan gidi ni kọ̀rẹ́ mọ rírì ara wọn. ọpẹ́ kì í tó kú ọdún o aláyìnkẹ́ mo ní kò gbéranlẹ̀ kó dìde. ẹwà pọ́n bẹ́ẹ̀ porí arẹwà lóbìnrin ni ẹ gbàgbé ìjó lóríire ọmọ ẹni ọkùnrin kò lọ́nà tó ní o tó ní bẹ́lẹ̀ jáyẹ ni a sì ìjálè ẹni ni. àṣẹ ìṣàmọ́dún lágbára Olódùmarè mọ́ ọlọ́dún ayọ̀ ọdún dùnú o ló mọ̀ báwọn ṣe lágbára Ọlọ́run ọba. ọmọ làwálì ṣe ń bẹ́ ń lé ní àbòròdé o aláyìnkẹ́ ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ náà ni mò ń porí lọ́wọ́ o. bẹ́ẹ̀ tí ẹ bá ń jà o mọ́ ní bẹ́ẹ̀ tí ẹ bá ń jà mo ní kó o mọ́ mi kàn rárá. ọjọ́bí rẹ tó dé náà ni mo ṣe ń porí rẹ kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. mo ní kí n lè bọ́ dé pálú àwọn bàbá tó bí ọlọ́mọ. a ṣe ìsàmọ́dún o mọ̀ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba. ọmọ àgàn máa gbọ́ o máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan. ọmọ àkànjí mo ní kò mọ gbọ́ bí ti kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ àṣàkún mo ní kò gbéranlẹ̀ kó dìde o. àmọ́ tapa lè pé opó ọdún ó sì pa àṣeyẹ. bó bá dọdún rógbó àgbo bó bá dọdún obì àyàn. mo lọ́dún kan ọmọ ní dékámọ́sẹ̀ rọ́mọ obì lórí àtẹ. bẹ̀sí mi opó ọdún o alábàárò mi ni olùbádámọ̀ràn mi ni. àṣẹ ìsàmọ́dún lágbára Ọlọ́run ọba ó mọ ní fọ́dún èyí so òpin. kò gbó bí olúgbógbó tìrìgbó kò gbó bí olúgbógbó tìrìgbó kó tún wá gbó bí àwọn àgbàkágbà kan èyí tí wọ́n fọmọ wùsàn di ọ̀run jọ́sí. bí lòwú wáyọ̀ tó wà dókínì ikú ní bá ń bẹ lóde àyà fún ọ àrùn níbẹ̀ lóde àyà fún ọ ìbànújẹ́ ní bá ń bẹ lóde aláyìnkẹ́ àyà fún ọ lágbára Ọlọ́run ọba. àyìnkẹ́ máa gbọ́ o máa gbọ́ bí ti kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́yà o Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ la pè títí tó do Ògbómọ̀ṣọ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. ogun kan ò jàjàjà o mọ́ ológun kan jàjàjà kó jálù bàbá tó bí ọlọ́mọ. ajílété ló ní ká pè bímọ nù o ká wá ṣe bí ẹni yó nílé àwọn bàbá rẹ̀. mẹ́bẹ́yìn lọ́mọ àjíjẹ́ka ọmọ àjíjẹ́ka ọmọ àjíjẹ́ka tán wọ́n tún mú kọyàn gọ́lé ọmọ fòpó tẹ̀lú máa gbọ́ o. ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ náà kó kílé àwọn bàbá rẹ̀. ọmọ tápá lè pè mọ́ gbọ́ dídùn ẹnu mi o. òbí ń já tápá lè pè olúmọ ọ̀rọ̀ tẹ̀tẹ̀ ẹ̀yìn lọ́mọ afárọ̀ dáná kúlíkúlí o. bó ṣeré tápá mo lè ṣe bó ṣàyé tápá mo lè gbà. níjòkú tápá wọn ní sílé o nítorí àti sìnkú tápá òṣòro. níjọ́ tápá bá kú o wọ́n ní ẹwọ́ tutù òwú wọ́n ní ẹwà fara oyin òtútù òwú sọ̀pọ̀ afárá oyin sọ wọn gógó. ni mo ṣe lókun tápá òwú mi o ayé tápá lówó mi lálẹ́ ìlú Ọ̀yọ́ o. happy birthday to you o bẹ́ẹ̀sì mi ti sọ́jọ́ bí lónìí mo wá kí kórìjó pẹ́ láyé o kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba. tó bá wá níta ló ń kọrin ewì ìṣètì gbọ́ ẹ̀rẹ̀ mọ́ wí o. òṣùpá akéwì lèmi jẹ́ àfijọ́ akéwì tó gbòde àfijọ́ akéwì tí wọ́n ń wí. ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé ọmọ Àjẹgbín yó ọmọ Àjẹgbín jẹ́ kára wọn máa fi kára wọn fọ́rí imú. mo appreciate ẹ bẹ́ẹ̀ sí mi ò ṣe òkú àdúró tì mí. àṣẹ ìsàmọ́dún o aláyìnkẹ́ mo láṣẹ ìsàmọ́dún o ọdún ayọ̀ ọdún dùnú o ló sì mọ báwọn ṣe lágbára Ọlọ́run ọba o. ọ̀rẹ́ àwa dùn ó dára gan tinútinú làwa
fi ń bára ṣe.